lẹ́yìn àwọn tí ọlọ́run dárúkọ yìí tó ní ń dáhùn fàṣírù tí wọ́n fi sí àwọn kàtíkórì mẹ́ta nínú àwọn àdìrú àti àǹsọ àtàwọn akáńbẹ tó gbé wọn tẹ̀lé àwọn ìdàgbò tí wọ́n dúró so wà lẹ́yìn náà áwọ̀ wà ló sọ̀rọ̀ àwọn tá à ń sọ yìí àwọn akáńbẹ nínú wọn tó gbé kí ni àwọn ni wọ́n gbà wọ́n mọ́ra wọ́n sì ti ṣe kí ni wọ́n ti tún ràn wọ́n lọ àwọn tá à ń sọ yìí àwọn ni àwọn àdìrú ùlàríkà bá àdúgbò àwọn òyìnbó àbúgbà ṣe rí àwọn tí wọ́n ṣe fún yìí àwọn gẹ́gẹ́ ni ọ̀rẹ́ yóò tó àwọn gẹ́gẹ́ ni mùmí yóò tó tó àwọn padà sọ nígbẹ̀yìn ayà ìgbẹ́jì ìlàríkà ó mú mùmí nínú náà pọ̀ torí ìṣesí táwọn àṣọ́ọ̀bù tí wọ́n ṣe gbogbo alámọ̀ yí pé nínú sódà pé kéèyàn gbà lédè àlejò tí ó bá wáyàn wálé ẹ̀rí pé tó bá ti tọ́jú mẹ́ta òun náà yẹ kó náà ti mọ̀ gbogbo à kó tó kó náà máa wá lọ gbígbàlejò tó yóò gbàlejò èèyàn ó ṣe níṣe pé gẹ́gẹ́ bí mùmí ní pé kéèyàn máa ń fi ara ní àlejò kó dàbí gbẹ̀yìn wá èèyàn fẹ́ tàlejò lónìí kó dàbí pé èèyàn kan bá rí bákan nísàsí ti dá àlejò ní ẹjẹ́ àtọ́jú àlejò gbígbà kan tí anábi sọ̀rọ̀ sọ tálejò kan wá bá lè tí anábi sọ pé tani bá ń gbé mi yí lálejò náà sàbí sàbí ìdánwà gbà gbé pọ̀ mọ̀ bá sọ̀rọ̀ ohun délé sọ fíà pé àlejò àlejò yìí mo ṣe délé wọn ò ní gẹ̀gẹ̀ tí mo jẹ wọn ò ní gẹ̀gẹ̀ wọn sì kó oúnjẹ tán ní ilé wọn sì gbé fálejò àwọn sì pa náà sí ìgbà bá wọn sùn kálejò mi bàtí kí ó jẹun ó sì kúkọ ẹjọ ẹ wá lóun táwọn àṣọ́ọ̀bù ṣe gbígbà tí wọ́n gbà wọn mọ̀hájìrì àti àlejò tí wọ́n bọ̀ wá wọ́n ti pè pé àfẹ́gbé accommodation náà fẹ́ fún wọn lifetime yìí ẹ wá yìí wá jí irú tí wọ́n ṣe pẹ̀lú pé gbogbo tí wọ́n ní wọ́n pín nínú dúkìá kódà tó fi dé orí ìyàwó pé wọ́n pín ìyàwó pé wọ́n wọ́n lọ sí ọ̀dọ́ lágbájá láyé tánẹ́bì gan sì tún mọ́ tí wọ́n tún sọ ara pé bọ̀ gbogbo àṣọ́rí àti mọ́hájìrì gan ẹjọ́ wọn ṣe àṣọ́rí àti mọ́hájìrì gan ẹjọ́ wọn ṣe mo ń ṣètò tó rọrùn pé kí ẹ ń gbàlejò ẹgbẹ́ lómi gan tó ẹgbẹ́ wá ti gbàlejò tó wá tó tó fi ní gan ìrìnàṣà ẹgbẹ́ tí mo sọ fẹ́ nígbà sí àwọn àdìmọ́ lọ lé special character ti àwọn àṣọ́bù tí wọ́n pẹ̀lú àlejò tí wọ́n gbà yẹn tó lọ́wọ́ fi sọ fún ọ pé kí ni àbúlá ìka ọmọ mi nínú àbọ̀ṣe kí àwọn àṣọ́bù tá à ń sọ àwọn tá à ń pè nínú mi ní òótọ́ àwọn èèyàn ìdíyẹ wàlẹ̀dínlẹ̀ àmàlù ọ̀làmìhà àdìrú màálàkùnrin ìbọ̀là àyàtì yìí mi ń ṣe àwọn kan wá ń bẹ tó ẹ pé wọn ò lè tẹ̀lé ànẹ́bí pé kí wọ́n ṣe ìjíríà pẹ̀lú ànẹ́bí àwọn kàtíkórì tí ọlọ́run sọ yìí ọlọ́run sọ fún ànẹ́bí pé kí títẹ̀lé tí wọ́n tẹ̀lé ànẹ́bí tí wọ́n jókòó pẹ̀lú ànẹ́bí yẹn ọlọ́run sọ fún ànẹ́bí pé màálàkùnrin ìbọ̀là àyàtì yìí mi ń ṣe òní kò sí bísínẹ́sì kankan tó kan pẹ̀lú wọn o ní ma sọ wọn hátà ìhà àdìrú sí ti dìgbà táwọn náà bá fi ṣe ìjíra pẹ̀lú ẹ̀dá náà bá tẹ̀lé ọgbẹ́ ìjà náà ti ṣe tọ́lọ́mọ wa wàyí ni sítan sọ orúkún fìdí tọ́mbà wá ìrànlọ́wọ́ àdìlẹ́ alátọ́ alátọ́lá gbẹ́tọ̀ àti wá ràn lọ́wọ́ sọ́dà níbi ìdáhùn sánú wa fàálẹ́ ìgbìmọ̀ náà sọ̀rọ̀ ìlà àlàkọ́mì ìgbẹ́yẹ̀kùn àbẹ̀yẹ̀mù ìfà nígbà tí wọ́n ti wá wọn wà níbi ló ti ṣe kí ni ó sì ràn wọ́n lọ́wọ́ àfi àwọn kan bẹ nínú àwọn tó tẹ́ gbé kí ni tẹ̀síjọ gbádẹ́mú gbé ìgbàdá mọ́ sí ẹ̀mí náà tọ́jọ́ ń gbé tẹ̀sí ní mísà tẹ̀sí ní kọ́ńtràtì láàrin ayé wọ́n sọ pé ọlọ́run ni wọ́n ta ìlú ìnàbà sí gbogbo ohun tí ẹ ń ṣe pátápátá gbogbo ohun tó lùkálùkù ṣe ọlọ́run bá kún ní náà rí ó lójú ìnà tí fi ó sì yé sí pẹ̀lú nǹkan tó kálùkù ṣe ọlọ́run ni wọ́n lè dín ní akẹ́fọ̀ọ́ ẹ̀rọ àwọn tá a pè ní kẹfẹ́rì bàbá ohun abùnìyàn àbúrò bó ṣe ẹgbẹ́ ìmùmí nínú kẹsẹ̀ jẹ́ ọ̀rẹ́ aláyún tó ẹ̀kẹ́ wà pẹ̀lú ayẹyẹ ìrìnàjò kẹsàn-án ọ̀tí ráyún àwọn tá a pè ní kẹfẹ́rì yìí náà
babuhum abiliya ubad awana so poti ramfa awana majore ara won diro mara to ebe bamme ebu bagolo so ni kan plan to so pe pe ti agolo mo fana bi instruction pe kan wati waluju ebu wadda alladhina kafaru law tafuruna an aslihatikum wa amtiatikum fa yuduna alaykum baydatan wahida kula to fi doju ogun pe te ba jabu ni obi do lose guard no so pe ta ka ma jabu no ida ba ida tun ta fi fa ko ta la musallat ta na bi tun ma ba ta ko no ke o ta do ke o enu pe te ba ti ke mu ka ka ba le ka ma se guard ni o si mo da fa o mo da fa ta ka ma ti tun da mo pa la so yi ka mo ma se ni to ri a ta ki ni ti fe yi mo do a mo wo mo so yi the bible you make any mistake by god you lose guard by god ta strike you no na we also do what they see them come from. They are going to come from TV, but we don't have the app. I want to say that we want to support Islam. I want to support it when Islam comes out and say against Islam. Allah wa illa taf'alu tekun fitna fi mithli al-ardi wa fasadin kabeer. Nibi tafsir ti won sa ifa ti tafsir ibn Kathir wọ́n jẹ́ tó yá pé àwọn òṣèlú kí àtàwọn náà pè ní ẹlẹ́dọ̀ táwọn táà ń pè ní múmi ní tàbá fi lè sọ́ra sí pẹ̀lú àdísítà nẹ́bí sọ wípé láàyè ní sùnmí múmi ní káàfì wálẹ̀ ní káàfì ní múmi pé kẹfẹ́rí ò lè di ogún múmi ní múmi ní òsì lè ṣe kíni òsì lè di ogún kẹfẹ́rí àti àdísítà nẹ́bí sọ pé ìzá àtàkùnmá tó lọ́nà òkúdi iná pọ̀ fasa buju ti alebi ni te ba re ni ti fe a fi omo yin te yo nu si esi re ati wa re e ya de de fifun tori nitori mu to fasa buju la ko ti o ba bi le lo fe kefe e ri mo ti ku ni no ni da islam ni e wa on to je bi awon governor musulmi lo ni e ko na o tun za won pe da pe ni governor musulmi lo ni opolopo won to fe kefe ni si igba ta ku ni si ti ni a ti ma ilé tẹ́lẹ̀ bí nǹkan ní sinmi àti kúkẹ́ ní sinmi àti àti fútbọ́ fún ilé ní sinmi sí. So tó túnmọ̀ sí gbogbo nǹkan tẹ́yìn ó bá mi ṣe é gbé yẹn gbẹ̀mọ́ gbogbo nínú àti pọ̀ tán pẹ̀lú rẹ̀. Ní ọlọ́run fi ń kílẹ̀ fún ẹgbẹ́ à tẹ́ ẹ bá fi lè tèrè sọ́ra sí. Àwọn tá à ń pè ní àwọn kẹfẹ́ rí bẹ́ẹ̀ ṣe rò pé bẹ́ẹ̀ dìrọ̀ mọ́ ara yín tẹ jẹ́ mú mi. Àwọn náà dìrọ̀ mọ́ ara yín wọn àmọ́ gbogbo nǹkan tí wọ́n ní lórí gbé kí ni. Agbẹ́sí ti ń gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní ẹjẹ́ mùsùlùmí pétọ̀ tẹ́ ẹ bá fi ṣe tẹ̀kún fìtínà tí ó fi kárí fìtínà tí ó padà dálẹ̀ sí orílẹ̀ ayé yóò lágbára náà ìbàjẹ́ ní oṣù padà sẹ́lẹ̀ tó lẹ́yìn tẹ́ fi fún wa lọ́fẹ́ ẹ̀mú ilé ìṣẹ́ nù mí dọ̀ èfè rí dágbé ẹ̀sẹ̀ rí bákan náà tẹ́ wá fífún ẹ̀yí pé fàṣáàdì ló padà má bí sórí rẹ̀ tó ọlọ́wádé wà lẹ́yìn náà à mo se jẹ́ pẹ̀lú anabi ni mo wàjáhàdù fi ṣẹ̀lẹ̀ ìgbà lóòótọ́ náà wọ́n sì gbìyànjú pẹ̀lú ọlọ́run ọba wọ́n já sójú ọ̀nà ọlọ́run ọba pẹ̀lẹ́dì ní àpapọ̀ ní sọ̀rọ̀ àti àwọn tá à ń pè ní àwọn àǹsọ̀rọ̀ ìlà ìdàgbòmùmù ìlú ìnàkàpọ̀ níta ń sọ tẹ́lẹ̀ nígbẹ́ àwọn tí a kù pẹ̀lú tréètì táwọn kàṣáṣí táwọn àǹsọ̀rọ̀ tí wọ́n ní wọ́n ní sùgbọ́n kẹ́rì ẹni tí ó fi mú kọ́nà ó fi sọ fún ẹgbẹ́ kọ́nà fi dìklẹ́ àforíjì rẹ̀ lé wọn lórí ẹni pé nǹkan tí wọ́n ṣe kéwọ́n ṣe kékeré pé àforíjì ọlọ́run wáyé wọn pa pẹ̀lú wọn ọlọ́ọ̀bá ló sì ṣe kíni ló sì tún ṣàfún ẹgbẹ́ wọn pẹ̀lú ọ̀rọ̀ ló fi mú kọ́nà sọ pé àṣàbí kú ní àgbáyé àwọn tí wọ́n ti kọjá nínú à minel muhajiri ne wa ansor imma na muhajiri ati ansor walladhina taba'u bi ihsan ati awon fe pe won sise da ati won fi tele ti won ta awon ko se won godi allahu anhu wa radu an ike olohun oba ti olohun se fun obi olohun to olohun oba to won ba yo si won olohun oba yo ni si won ala si won so lo oba in ti o fi mo gena gba ko lo fi da ko won ba o fi to ti won tele awon ko so ko won gbe jo ni won lo gbe ti won si o kiri ba ẹgbogbo àwọn àṣọ́nù ta sọ fún wa ní sí pẹ̀lú nǹkan tí wọ́n ní nínú àwọn dúkìá àti nǹkan tí wọ́n fi kiri fún àwọn èèyàn
oya ga ni bi lo ka mo fiji ni ro ra e ni kan so ki ni kan jo kan so fa je ni o mo ya re wa to mo ya re ni fa wa ni wa lo re wa ni di ti mo se transplant fun ko je ki ni transplant fun bu bo si lo wo le ni ta mi a mo mo to ni bu nkan ti wo ki ni dentist bu pa a fi kan ni e to jo mo ya re nkan na lo le donate fun and you are donating him nigba to donate fun gan olodun ka da gara ya nigba to mo wa gbadun mo ni o wa re ni to mo na to na donate won so fun yiga o mo ya re mo ni to re ba kini gan to se si eni ta bu yo si do won donate 5000 se mon se 5000 sin jo se bon se ki ka sin jo nga te ga fi wa ko de ni ya de mena si ko lo ka mena ya se nda ni ga se se misi le si ele to wa fi nfa lo gbo mo ya mi ni ga to go se ko wa de ni ti fun pelu mo se de ni ti fun to se gbo fun e mo to mi se le na bana so ka fi mo level ti awon so bi ti mo se fa mo haji to lo na fi sa mi mo pelu ko so mo go mu yo mi si mo nkan ti wọn ṣe ẹkọ ṣe nkan tó kékeré ó wọpọ nínú wa tálẹ ṣe fún nkan yẹn èyí tó tàn nípa fi wúlò ra wọn wàhálà tí yẹn ṣe tí mo fi dààmú tí mo fi ní bísíǹnẹsì mo fi kó gbogbo ẹjọ kẹnìkan wá dé kan sọ pé mo fún ọ ní dá 30% bẹẹ wọn lè mọ mánéjì ẹni pé nkan tó wọwọ tó lágbára gan so in tí wọn ṣe yẹn lọrun fi ṣàfojì fún ọ olóòrùn náà fi ṣe ṣàpọnlé wọn pẹ̀lú gbégbé ní ó tún fún wọn ní àìsí gbèsè olóòrùn wáyé wà lẹ́yìn náà abọ́dún mi bá dùn láti ẹ̀dùn ọjà láti ìmọ̀ àbùn fọ̀ láti ìjà nìkan ọ̀húnlù àbúhámi bàbú mọ̀ ọ́lá ní bá mi fi dá mi là iná lọ́wọ́ àmì kú ní ṣe ní ayé nínú àwọn tí wọ́n tún nígbàgbọ́ ní iná pẹ́ẹ́gbẹ́ lẹ́yìn ìdáná wọn ṣe ìjìrá pẹ̀lú ọlọ́run pẹ̀lú ara yin ni mo bo ara yin ni mo ba so wa ulul afham wa ulul afla bi ba gugu awon ta n de ni awon ti won je ara ni gugu won na pata pata ore yin ni mo je e je mo ba ara yin se le mi awon te pe e fi won le nigba to pada ja ni ti won ba yin se jira la koko gbogbo àtọ́gbọ́ wọn padà kádà àwọn padà náà àwọn náà padà wá sí ìgbéra so gbogbo àwọn tí àwọn wí nínú àwọn tí wọn nínú àwọn tí wọn jẹ kéde nínú àwọn tí ọlọ́run tí ọlọ́run bá wọ́n tí ọlọ́run bá náà padà fi àwọn rẹ̀ kẹwọn ọlọ́run fi sọ fún àwọn ẹgbẹ́ kéde fún àwọn ọ̀lẹ́ àbí kàmínú àwọn tí àwọn wí àwọn náà wà ní ara yẹn àdìsẹ nti aya yi mo aya ti summarize fun wa o ni ni nta n pe ni ikhwa jomo ya ninu islam nkan to se pataki gan tori e ri pe ọlọrun ò dábẹ́ gbọ́ pé n tọ́ ń lò bí ọlọ́run sọ ní tẹ̀sí náà fa sọ pé muhaji bí àti àṣọ kò sọ pé bóyá ẹnìkan tó tọ́ ọmọ àbí bákan tó túmọ̀ sí pé ti islam recognize ní ìjọmọ̀ ya ilé ni àwọn tí wọn lè dúró ṣinṣin tí ó jọ ọ̀nà tọ́lọ́wọ́n bá dẹ́gbẹ́ wọn rán àwọn ọlọ́run lọ́wọ́ jọ ọ̀nà tọ́lọ́wọ́n bá yìí ló fi já sí pé bẹ́ẹ̀ bá ní fámìlì abẹ́bí tó jẹ́ kéfì islam prioritize ẹ̀ tó jẹ́ mú mi tó ń ṣẹ́sì kó làkó mọ̀ jáde ju ẹ̀ tó jẹ́ pé ẹ̀ tó jẹ́ fámìlì tó jẹ́ kéfì lọ torí kí ni kéfì bí ọ̀rọ̀ fáyà kò sí kan tí ó fáyà tó bá kú ní ẹni sí lọ ó kú bí fámìlì àfi kí ọlọ́run kó ṣe rí ní ọlọ́run kó sáà mìíràn so brotherhood tí ọlọ́run sọ pé ìnáwó ni mo ní ọ̀nà ilé fún wa n tá n pè ní mú mi ní ìjọmọ̀ ẹ̀yá ni n tá n pè ní mú mi ní tó ìjọ sọ́ha ló ń kàlùkù tó bá pé mi ò tọ́ ni ní pé ìjẹ́ brotherhood tá a jọ ṣe láàrin ara wa tó bá pé wá sọ yìí ló tọ́ fàkùn ló hàn yín ni ó yẹ kí relationship yẹn kó soft na fàkùn ló lẹ́rìí fọ́ọ̀kọ̀ tùrọ̀
atenya sedada atenyu sedada bonjour belu e benen ko da dieu pour le corps har astaghfirullah wa lakum subhanallahi wa bihamdi inshallah la ilaha illa anta subhanallahi wa bihamdi subhanallahi wa bihamdi assalamu alaykum salim alhamdulillah disunity to Allah ya wa rasuli la wa ta'ala wa isni si fasa
ati ibadẹ to bi kawai imagine kawala baba lo jama kawali disability la ni wa so we fasado ma bende abi fitna to tin wa lo jama be o fasado ni be ati ibadẹ to so dada ni ka bi e tu ati pe aso ta ni ni e tu ka tan se ani ba ti o awu ju ko se bala ni te ba fe so ko ko se le to so lo fuma ni pa ri awai ati da ma be different, you should have understood with different level of faith. You know, in your word, I want to just say different level of faith. But I was having no way. I am begging you, one of you had you. I will not go to the wrong door. You should know one of you had you. No, see, it happened. But today, but today, no, please, no, no, no. But today, but today, no, see, it happened. But no, please, no, no, no. So what can she? Oh, level can you walk? I don't know that boy. Level can you walk? I'm not sure how many times of faith. How that the leaders that are going to be at different level of our own technology. The level can be measured at last is the bar. So what the level to God, to be by it, the level you want to have, the man you have done, or you see that here. So, in the worship of God, I am called, we are all by the name of awe ni ototo ni ibale ni da owa ri bolo ni awata wa ni leadership ta fi si awata te ni wa ta fi si si na da ni abero na me ro che tu to so na fo en boka wa e ta to si di to ro wa se fo e tu vi e ta to ma sha tu fu ma a sha